Ẹ kú dédé ìwòyí o ẹ̀yin ọmọ ìyá mi ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ẹ̀yin ọmọ kóòtù òjìrè. Ẹ má bínú, lénìí ọ̀rọ̀ sùúrù ni. Ọ̀rọ̀ sùúrù òun ni tọjọ́ òní. Mo dẹ̀ fẹ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, mo fẹ́ kẹ́ ẹ súnmọ́ bí. Ó dùn mí pé kì í ṣe live ni mo ń ṣe ìpínlẹ̀. Mo wá tún fẹ́ kẹ́ ẹ tẹ́tí yín kẹ́ ẹ gbọ́ dáadáa ọmọ Yorùbá. Mo fẹ́ kí àwọn ọmọ Yorùbá ó tẹ́tí dáadáa kí wọ́n gbọ́. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ latest tó ń lọ nígboro fún yín. Latest tó ń lọ nígboro ni pé àwọn mùsùlùmí kan fẹ́ máa dá kòkò lajà mára wọn láì ṣe ni. Mo dẹ̀ jẹ́ kó yé wọn pé iṣẹ́ tọ́lọ́run rán àwọn wọn ó jẹ, èyí tọ́lọ́run rí mi màá jẹ. Ẹnìkan ò lè rí mi pa before kí n tó jẹ́ iṣẹ́ tọ́lọ́run bá rán mi. So téèyàn bá dẹ̀ kú láyé, nǹkan kan ni ó ṣe sábàbí ẹ̀. Àwọn kan l'accident, àwọn kan wọ́n lè yìnbọn pa, àwọn kan wọ́n lè ṣe, àwọn èèyàn kan lè ká mọ́bì kankan lù pa. Ṣùgbọ́n gbogbo ẹ̀ sábàbí ni. Bá a ti kọ́ páàrí láàrí, bá a ti sọ pé kálukú ṣe tiẹ̀ náà ló máa ṣe. Ẹ̀yin ọmọ Yorùbá, wàláì ẹnìkankan ò lè dẹ́rù bà mí. Kí n kà má ṣàláì sọ fún yín ní wàláì tàláì símábìláì làṣíláwà, ẹnìkankan ò lè dẹ́rù bà mí. Ọmọ mùsùlùmí ni mí. Lọ́wọ́lọ́wọ́ báyìí ọmọ mùsùlùmí ni mí. Ó lè dàárọ̀ ọ̀la kí n tún sọ pé mo oníṣẹ̀ṣe ni mí tàbí kí n sọ pé Christian ni mí. Kò sí bàbá ẹni tó lè mú mi sí. Ṣùgbọ́n títí mo ṣe sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ọmọ mùsùlùmí Yorùbá lè mi. Ṣé rí tí kì í bá ṣe pé nítorí pé mo jẹ́ mùsùlùmí, ogun tí wọn ò bá gbé ìbá ti kọjá bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọn ò rí nǹkan kan ṣe sílé yìí. Ìwọ tínúbá wa ń bí pé mo jẹ́ mùsùlùmí, mo ń ṣe nǹkan tèmi feel bó yẹ, mo fẹ́ dáàbò bo ẹ̀mí àwọn ìran mi, mo ń kick against nǹkan tó lè mú kó lè kí ẹ̀mí àwọn mọ̀lẹ́bí mi kúrú. Tó bá wù ọ́ nínú ìwé mùsùlùmí tọ́lọ́ ń gbélé ọlọ́tọ́ kọ orúkọ gbogbo wa sí, o lè yọ orúkọ tèmi nínú ètí wọn fún bàbá yìí tí èyí tó jogún lọ́wọ́ bàbá yẹn, yọ orúkọ tèmi kú mẹ́ kó pé mi ò ṣe mùsùlùmí náà. Kẹlẹ́yìn nìkan ló kù mùsùlùmí. Wàláì gbogbo ẹni tó bá ṣì èèyàn darí nínú ìrìn àjò ẹ̀sìn rẹ̀, Ọlọ́run Elédùmarè ń gbọ́, ẹni bẹ́ẹ̀ ó kábàámọ̀. Nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tá à ń lò ní Nàìjíríà, ẹnikẹ́ni tó bá fi ẹ̀sìn rẹ̀ dákòkò lajà mọ́ ẹnìkan tàbí tó fẹ́ fọ́ọ̀sì ẹnìkan pé kó máa bọ̀ wá sẹ́sìn tó tàbí tí ń kọ̀ǹdẹ́mù ẹ̀sìn àwọn yòókù, wàláì olórí burúkú ni. Olórí burúkú ni. Torí Ọlọ́run ò rán ẹ láti lọ kọ̀ǹdẹ́mù ẹnìkankan. So gbogbo kòkò lajà tẹ́ ń dún mọ́ mi yẹn, ẹ gbàgbé ẹ o. Ẹ gbàgbé gbogbo kòkò lajà yẹn, kò ràn mí o. Kò ràn mí o. Nǹkan tèmi ó ṣe ni mò ń ṣe yìí. Níbi tọ́jọ́ orí mi dé. Èmi náà mo ti bí ọmọ sílé ayé tí ò dúró gborúkọ tó fi lọ. Mo ti ní nínú àwọn colleagues mi, so many people ti lọ. Ẹ̀yin kọ́ lẹ pa wọ́n náà, àsìkò wọn tó ni. So kálukú náà ló dẹ̀ lọ́nà tó gbà lọ. Ẹni tó kúkú mọ́tò, ẹni tó kúkú omi, ẹni tó kúkú anything tí yẹn bá kú, bá a ṣe kọ́ pé yóò wáyé nìyẹn. Nǹkan kan láti ṣe sábàbí ikú. So mi ò bẹ̀rù yín, kò ní mí pátápátá ẹgbẹ́ mi ẹ pa mí. Sáwọn ẹlòmíràn ní dìde ni. Sáwọn ẹlòmíràn ṣe ẹ rò pé ojú Yorùbá ò tí ì là débi páwọn èèyàn mi ò dìde. Tó kàn dùn mí ni pé àwọn tá à ń pè kán dìde mi ò pé ẹ wá jà torílẹ̀ Yorùbá làwa, ọmọ Yorùbá náà lẹ́tọ̀ọ́ wọn bá jà. Ṣùgbọ́n ẹ dìde, ẹ jẹ́ kí gbogbo wájọ kọ̀ndẹ́mù nǹkan tí ò bá dáa, nǹkan tó bá dáa kájọ embrace ẹ̀. Sharia kì í ṣe nǹkan rí.
nínú níran àwa Yorùbá àwọn tó ń ṣe ṣẹ̀ríà àwọn ni wọ́n mọ̀ rí sí tàn fi ṣe kò dẹ̀ ní mínì ẹ má bínú torí Ọlọ́run mo fẹ́ kí kinní yẹn yé wa dáadáa mi ì fẹ́ káwọn ọmọ Yorùbá ó rí bí ẹni pé àbí lágbájá ń dìtẹ̀ ń wá ogun ni ṣe rí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ọmọlúàbí ni wàláhì ọmọlúàbí ni ṣùgbọ́n gọ́fúnà mo ti ń gbọ́ àwọn nǹkan kan tí mo dẹ̀ ní láti sọ fún yín wàláhì mo mọ area tó pọ̀ tẹ́ ti ṣe dáadáa o mo fi Ọlọ́run Elédùmarè búra mo mọ area tó pọ̀ tẹ́ ti ṣe dáadáa ní déédéé ìsìn ní gate níbi gbogbo junction ọgbà ẹ̀wọ̀n yẹn at least èyàn ó ti gbókù tó 20 lásìkò December ẹ jẹ́ kí yẹn wáyé tíyẹn bá dé gate lásìkò yìí nìbàdàn kò ní mọ̀ pé Ìbàdàn ló ń wà mo dúpẹ́ lọ́wọ́ yín mo dẹ̀ tún lè ka àwọn nǹkan míì náà ẹ lè ṣe tán tọrẹ kì í sọ Ọlọ́run ṣùgbọ́n àwọn ìtọ́bá wá yẹ kẹ́ ẹ ṣe tẹ́ ẹ ṣe àwọn èèyàn ò rí di mínísì àwọn èèyàn ti ń rí di mínísì àìsọ̀rọ̀ yín lórí ọ̀rọ̀ ṣẹ̀ríà yìí mo dẹ̀ sọ wípé mo jẹ́ káwọn èèyàn mọ̀ pé tẹ́ ẹ bá sọ̀rọ̀ wọ́n máa gbé ju bẹ́ẹ̀ mi sí ju bá ṣe ń gbé tèmi yìí lọ because ẹ̀yin ni number 1 ṣùgbọ́n ká tiẹ̀ wá lẹ́yìn ò lè sọ̀rọ̀ direct sí yín gbogbo àwọn commissioner tí wọ́n wà ní Ọ̀yọ́ state under yín ni wọ́n wà gbogbo àwọn member House of Assembly tí wọ́n wà lọ́yọ́ state under yín ni wọ́n wà ẹ lè lò wọ́n láti sọ̀rọ̀ láti condemn tó ń ṣẹlẹ̀ yìí àwọn èèyàn kan ní recent ṣe fẹ́ sọ̀rọ̀ ní wípé 2027 pé ẹ fẹ́ lọ deputize ẹnìkan fẹ́ ṣe vice president ẹnìkan tí ó jáde lókè ọya ẹ̀ẹ́dẹ̀ fẹ́ kí orúkọ yín bàjẹ́ ẹ̀ẹ́dẹ̀ ti nígbàgbọ́ pé tẹ́ bá ti lè sọ̀rọ̀ ń pa ọ̀rọ̀ ṣẹ̀ríà yìí pé a lè gbà ní ilẹ̀ Yorùbá pé àwọn èèyàn ní tẹ̀lé yín mo lè sọ pé rọ́ọ̀nì pé èyí tẹ́ ẹ tiẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ gan nígbà tẹ́ ẹ mọ̀ pé ẹ wọlé ẹ sì tẹ̀lé ìran wa ẹ sì yàjà yẹn lọ́ndẹ̀ fún yín níjà yẹn ìjà yẹn náà sì kó bá ọ̀pọ̀lọpọ̀ èèyàn nínú ẹgbẹ́ yín tí wọ́n fi wọlé sí position wọn so bí èmi máa ń fi ògùn yín gbárí Ọlọ́run ló mọ iye ogunlọ́gọ̀ àwọn èèyàn tí ó máa fògùn yín gbárí apart from our politicians gọ́fúnà ẹ sọ̀rọ̀ tẹ́ ẹ bá lè sọ̀rọ̀ ẹ náà yẹn kan sọ̀rọ̀ ẹ má wo ọ̀rọ̀ yìí níran àwa èso ń jàgídíjàgàn ṣùgbọ́n a ní lajúlẹ̀ kárí ikú tó fẹ́ pa wá ká máa wòran àwa náà ó react action begat reaction ṣe ń pẹ́ nǹkan tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gbèrò rẹ̀ wọ́n ti gbèrò wọ́n ti ṣe gbogbo tí wọ́n ṣe ẹ̀dẹ̀ ti rí invitation ẹ̀dẹ̀ rúrúkọ àwọn èèyàn tó wà ń bẹ̀ pé kì í ṣe ṣeréṣeré ṣé ó dìgbà tí ẹ bá wá dákẹ́ tí àwa tá a fẹ́ ṣẹ̀ríà lọ́yọ́ state tá a clash pẹ̀lú àwọn tó ń fẹ́ ṣẹ̀ríà bóyá èèyàn 2 mẹ́ta ló kú èmi tí mò ń sọ̀rọ̀ yìí náà kò sí nǹkan tó sọ pé mi ò lè gbàbẹ̀ lọ ẹ bá wu Ọlọ́run ṣùgbọ́n ẹ má gbọ́kàn sí o ẹ má fọkàn sí o ó ti pẹ́ táwọn èèyàn ti ń gbójúlé igi gbígbẹ tí tútù dẹ̀ ń wó lẹ́gbẹ̀ẹ́ tí gbogbo ẹ̀ wà lórí ìnáwó ẹ má fọkàn sí o gbogbo ọ̀rọ̀ tó ń try ó bẹ́tà kó lo àlùkùránì kó fi ṣiṣẹ́ ọwọ́ rẹ torí àwọn èyí tó ń fọ̀yà láyà yín tó wà l'Amẹ́ríkà
ẹ̀rí nǹkan kan ṣe sí ẹ̀rí padì ní ni mo fi mọ̀ pé kò sí nǹkan kan tẹ́ lè ṣà nínú àlùkùránì tó bá ti pẹ́ nǹkan kan wà tẹ́ lè ṣà nínú àlùkùránì ó yẹ kẹ́ ẹ ti pa èyí tó ń kọ̀ndẹ́mù gbogbo yín yẹn ó yẹ kẹ́ ẹ ti pa tó gbogbo àwọn bàbá tó ti lọ ló ń kọ̀ndẹ́mù tó ń ṣépè fún ẹ̀ ń wòran dì sí ni gọ́fúnà for the last time èmi bẹ̀yìn ẹ dákun torí Ọlọ́run ẹ jáde ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí ẹ má jẹ́ kó dìgbà tí a bá wọ ìyá àjàkàn kẹ́ tó sọ̀rọ̀ àmọ́ iye ẹ̀mí tí ó sùn lórí ẹ̀ Ọlọ́run gbọ́ torí ṣé kí n má parọ́ fún yín a máa clash o Ọlọ́run sì gbọ́n tí mo sọ àwa ọ̀dẹ̀ ní má dá ànímọ́bẹ ànímúbọn àwa oníbọn àládàá ṣùgbọ́n òtítọ́ tá a mú dání yẹn yóò jẹ́ ká jẹ́rí wọn. ẹ ní sẹ̀ríà ẹ sọ pé mùsùlùmí lẹ ṣe fún èmi tí mo dúró ní mùsùlùmí ni mi èmi ò fẹ́ sẹ̀ríà Ọlọ́run ló mọ iye àwọn tó ti pè mí tí wọ́n jẹ́ mùsùlùmí tí wọ́n ń ṣẹ́ èpè burúkú fún àwọn tó fẹ́ introduce sẹ̀ríà yìí ṣé tẹ́ bá ṣe sẹ̀ríà yín ṣé kò ní báyìí lórí èmi ẹ ṣe sẹ̀ríà dẹ̀ ń jẹ́ ká mọ̀ pé kò bá wa wí ẹ kí ọmọ kan mọ́lẹ̀ ń jọ́sí láti inú classroom ẹ ló blaspheme Anabi Muhammad ẹ lẹ̀ kó pa ní ẹ tún gé orí ẹ̀ wọn àcháàjì ẹnìkankan sí kóòtù lónìí kírísítẹ́nì lẹ́ni yẹn tó bá jẹ́ pé òfin yín mùsùlùmí ló mú kí lẹ pa ọmọ ọlọ́mọ fún àmọ́ iye àwọn èèyàn náà wà ní ọgbà ẹ̀wọ̀n ń sìn tó wà lọ́gbà ẹ̀wọ̀n bẹ́ẹ̀ ni tó wà lọ́gbà ẹ̀wọ̀n lórí ọ̀rọ̀ sẹ̀ríà yìí gbogbo àwọn gọ́fúmẹ̀ntì wọ́n ń sá fún ọ̀rọ̀ sẹ̀ríà wọ́n kàn ń sá fún after all àwọn tó ń fẹ́ sẹ̀ríà láàrin àwa mùsùlùmí very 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 minority ni wọn very very wọn tó 20% wọn pé 15%. so bí ẹ̀yin olóṣèlú kan bá ń ronú pé ó máa affect yín kí ló ṣe fẹ́ affect yín majority làwa tá a fẹ́ kíní yẹn ńlẹ̀ Yorùbá tọ́ra wà yìí pa àmọ́ yẹn pa ẹ̀yin èèyàn mo wá fẹ́ fi nǹkan kan hàn yín torí tí n bá ní iná ń jó lórí omi ẹni kí n kérú ẹ̀ wá Sharia and human rights the SAR ẹ faramọ́ òyìnbó mi ni o mo sọ fún mi pé primary 6 mo kà ẹ faramọ́ bí n bá ṣe ń kà ní o ẹ máa bá ń fi ọpọlọ pípé ẹ máa bá ń fi gbé ẹ ti mọ tí mo fẹ́ wí máa gbé present tense fún past tense kì í ṣẹjọ́ mi òyìnbó yìí ṣe èdè bàbá mi lè tí mo ń sọ lẹ́nu yìí. ẹ máa gbọ́ the following chart set forth specific Islamic criminal and civil law. This Islamic standard of justice, punishment, and resolution of disputes are essentially deduced from the Quran and the Sunnah, tradition of prophets, but apply in a variable manner. Individual rights, Islamic Sharia. Ní individual rights wà lápá left, Islamic Sharia wà ní apá left. Ó ṣeé ṣe tí n bá rí kíní ìgbésí ẹgbẹ́ mi náà màá try kí n gbé sí ẹ lè rí. Wọ́n wá ní individual rights, conversion from Islam, apostasy, wọ́n ní punished by death. Tẹ́ bá convert from kúrò nínú Islam sínú ẹ̀sìn mi, punished by death. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ ẹ̀yin ọmọ Yorùbá o, ibi tá a fẹ́ lọ nìyẹn o, tí wọ́n fẹ́ tì wá lọ. Wọ́n wá ní
defaming Islam, e.g., blasphemy, punished by death. Níbí bẹ̀ wọ́n ní interfaith marriage. Ẹ dákun mo fẹ́ kẹ́ listen sí mi o. Interfaith marriage. Wọ́n ní Muslim women may only marry Muslim men. Muslim men may marry only Muslim, Jewish or Christian women. Mùsùlùmí ọkùnrin ní right àti fẹ́ Mùsùlùmí. Kò ní Mùsùlùmí obìnrin, sorry, Muslim women only marry Muslim men. Mùsùlùmí obìnrin kan lè fẹ́ Mùsùlùmí nìkan. Wọ́n wá ní Muslim men may marry only Muslim. Ó lè fẹ́ Muslim, ó lè fẹ́ Jewish, ó lè fẹ́ Christian women. Ṣẹ́gbọ́n yẹn. Criminal law. Wọ́n ní consuming alcohol punished by flogging of 40 lashes. Torí mo fowó mi ra bíà mo mu. Kì í ṣe pé mò ń bí o, kì í ṣe pé mò ń sáyàn ládàá o. Mo fowó mi ra bíà mo mu. Wọ́n á wá nà mí ní ẹgbàá 40. Domestic violence. Not punished if a wife is deemed to be rebellious or disobedient. The Quran allows a husband to beat his wife or wives to compel them to obey the husband commands. Òfin Sharia ni mo ń kà fún yín o. Ibi bẹ̀ wọ́n ní female genital mutilation. Níbi wọ́n ní require for strict compliance with Sharia, generally done to promote women charity. Níbi báyìí wọ́n ní marital rape. Marital rape. A wife must have sex with her husband upon the husband's demand. If the wife refuses, the husband may take disciplinary step, verbal admonition of physical beating. Gbogbo ẹ̀ lẹ́ máa rí o, máa make sure pé mo gbé sí ẹgbẹ́ bíbá. Wọ́n wá ní theft. Bóyá ẹnìkan jí ọ̀gẹ̀dẹ̀ gbé tàbí ó jí àgbọn. Theft punished by amputation. Wọ́n ó gé lọ́wọ́. Anything tó bá gbé tó bá ti jẹ́ pé theft ni ó jí nǹkan. Tán dẹ̀ rí pé lóòótọ́ ló jí. Wọ́n ó amputate ọwọ́ ẹ̀ ni. Punished by amputation. Family law. Ẹgbọ́n o, family law. Islamic Sharia. Adultery punished by stoning may be mitigated completely for Shiite by mutal, short-term sexual relationship. If a married woman is raped and cannot provide the necessary witnesses, she will likely be stoned as adulteress. Wọ́n ní child custody. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nǹkan tí wọ́n fẹ́ ká go through ni o, ẹ má bínú. There is no best interest of child standard, depending on whether the mother marries or leaves Islam. Custody will default to the father of mother. Wọ́n ní divorce
Generally, husbands may divorce their wives without cause and without notify them, and may do so by merely declaring it audibly. Women do not obtain legal divorce on their own initiative, but merely dissolve their marriage and become lawful separated from their husband. The dissolution are limited to very particular ground, and if women do choose to dissolve the marriage, they forfeit their financial security. Wọ́n ní forced marriage ẹ dákun mo fẹ́ kẹ́ máa bá mi dé o. Wọ́n ní father and grandfather have the power to force their minor daughter. Ẹ máa gbọ́ wá, father and grandfather have the power to force their minor daughter, in some cases as young as 9 years old, to marry men of the father or grandfather choosing. Ọlọ́run yọ wá. Polygamy. Men may take up to 4 wives. Women may only marry 1 wife. Miscellaneous. Sharia compliant financing, banking, and financial market. Financial institution must become Sharia compliant, involving saving, investing, and building wealth according to the teaching of the Quran and Sunnah. Sharia compliant financing, funding jihad. Sharia, and by extension, Sharia compliant financing require Muslims to give obligatory charitable contribution, zakat, and part of such contribution must be given to choose fighting for Allah, meaning people engage in Islamic military operation. People engaged in Islamic military operation. Àwọn pààyàn yẹn. Fornication. Punishable by 100 lashes. If an unmarried woman is raped but cannot provide the necessary witnesses, she will be lashed as a fornicator. Wọ́n á bí ẹni tó fornicate. Homosexual sodomy. Punished by death. Honor killings. Killing women or any family member who dishonor their Islamic families. Ẹ máa gbọ́. Certain offenses are justified under Sharia, e.g., killing a non-Muslim, killing an apostate, or killing one's own offspring. Ẹ dákun, ẹ jẹ́ kíkan ní ìmọ̀ yé wa. Testifying witnesses, men and women. Women testimony is equal to half that of man because of the supposed deficiency of women's mind, because of a man testifying witness
men and women testifying witness pé ẹlẹ́rìí tó máa jẹ́rìí fún nǹkan wọn ní women testimony is equal to half of that of a man because of the supposed deficiency of woman's mind. Sorry, deficiency of woman's mind. Ẹ má bínú o. Sharia and human rights. Ẹ má bínú, ẹ jẹ́ mi ó gùn gan, ẹ jẹ́ kí n ra ka díẹ̀ nù yẹn. Wọ́n ní ẹ má bínú. The reason why Sharia law and human rights will always be incompatible. Sharia law establishes a superiority of men over women because God has made the one superior to the other. Quran 4:34. The Islamic family law includes secret rule implementing this principle. For instance, for the women from whom you fear disobedience, admonish them and forsake them in bed apart and beat them. Quran 4, chapter 34. In criminal law, Sharia defines woman punishment for certain crime, such as a husband lashes in the case of sexual intercourse outside of marriage. Quran 24, verse 2. Furthermore, Sharia law refuses freedom of religion. Sharia law refuses freedom of religion, since a hadith specified that all human beings are supposed to be born Muslim. In particular, the apostasy of Islam is severely condemned many times in the Quran. And Muhammad said, if a Muslim discard his religion, kill him. Wow. Sharia law also violates freedom of expression, since it prohibits blaspheming against Allah and Muhammad and define punishment delivered from Hadith literature. For all the reasons, the European Court of Human Rights condemned Sharia law in principle. In decision, it is in its decision refer parties and others. Turkey of February 13, 2003, the court noted that Sharia is incompatible with the fundamental principle of democracy as for and set forth in the convention, especially concerning its criminal law and criminal procedure, its rule on the legal status of women, and the way in it intervene in all share of private and public life in accordance with the religion precept. Moreover, it is not only the substance of the rule of Sharia law that confers human rights, but the very nature of this norm. Indeed, Sharia is positive law with a supposed defined origin, and Islamic thus replace human nature by religion as the exclusive source of law. Sharia law has been codified very early in the history of Islam
and the Quran and Sunnah include some very clear provision. The traditional Sunni school of law consider that the gate of Jidat are closed, which put an end to the debate and thus stabilize Sharia law. Hence, it is possible to change Sharia law to make it compatible with human rights. Thus, the Organization of Islamic Cooperation (OIC) decided instead to increase a new conception of so-called human rights with the Cairo Declaration of Human Rights in Islam of 1990. However, the next adopted by 57 states is nothing more than a legal drafting of Sharia law using the vocabulary of human rights. Indeed, the declaration considers that Islam is a religion of true unspoiled nature at 10, and the clear rights and freedom subject to Islamic Sharia at 24, which is the only source of reference for the explanation of clarification to any of the article of this declaration at 25. A report from the Parliamentary Assembly of the Council of Europe demonstrated that the Cairo Declaration, as well as the other Islamic Declaration of Human Rights adopted since the 1990, failed to reconcile Islam with universal human rights, especially in so far as they maintain the Sharia law as their unique source of reference. Ẹ má bínú mi ní pẹ́ dákẹ́. The reason why application of Sharia law is a real issue today in Europe, all or part of the terrorists of some member states of the Council of Europe can be considered today as part of Dar al-Islam, land of Islam. In other words, Muslims may find it legitimate to apply Sharia law in this territory, unlike that al-Harb, house of war, in which they are a minority and where they are supposed to make Sharia happen. The Greek region of Western Thrace is formally applied Sharia law its Muslim community in private law issues. The situation was inherited from the Ottoman Empire and has been perpetuated with the Treaty of Sevres 1920 and Lyons 1923 regulating after the Great War the fate of minority in Turkey and Greece. According to the Greek law, the multi-jurisdiction apply to Greek citizens of Muslim faith resident in his region. In the share of marriage, divorce, maintenance, payment, guardianship, trustship, capacity of minor Islamic will and state succession, where such matters are governed by Islamic holy law. Ẹ wo kí mọ́ tiẹ̀ ṣaláì mú ẹnu dé àwọn ibì kọ̀ọ̀kan nínú ìwé tí mò ń kà yẹn, ẹ má bínú.
ẹ má bínú ẹ̀yin ọmọ Yorùbá pẹ̀lú gbogbo ọwọ́ kékeré tẹ́ ti gbọ́ sẹ́yìn ẹ ti gbọ́ ẹ̀sùn ikú àbí ẹ̀ṣẹ̀ tí ó máa já síkú ẹ ti gbọ́ ẹ̀ṣẹ̀ tó máa já sí pé ká gé ni lọ́wọ́ ẹ ti gbọ́ ẹ̀ṣẹ̀ tó máa tọ́já sí pé wọ́n lẹ́kọ̀ọ́ pa ni and so on and so forth. Now, Sharia law is used in 12 predominantly Muslim states. Ètò wa kàn wá ń bẹ̀, mo fẹ́ kí ẹ sọ fún mi nísìn. Bauchi, state kan nìyẹn. State kejì, Borno, Gombe ìkẹta, Jigawa ìkẹrin, Kaduna ìkarùn, Kano ìkẹfà, Katsina ìkeje, Kebbi ìkẹjọ, Niger ìkẹsàn, Sokoto ìkẹwàá, Yobe ìkọkànlá, Zamfara ìkejìlá. Ẹ dákun stéètì wo ni ti Yorùbá ń bẹ? Nínú gbogbo stéètì méjèèjìlá tí mo kálẹ̀ yà, èwo ló jẹ́ stéètì ti Yorùbá? Mo wá fẹ́ béèrè pé tí ò bá lọ́wọ́ olóṣèlú inú ṣé kìí ṣe pé ẹ̀yin olóṣèlú wa, ẹ̀yin gọ́fúnà wa, ẹ ti gbàbọ̀dè fún wa lórí nǹkan yẹn. Bí gbogbo ayé bá tiẹ̀ sì ń gbàbọ̀dè, sọ yẹ kẹ́yin gọ́fúnà àtẹ̀yin house of rep àtẹ̀yin house of senate tó jẹ́ pé ìlú bàbá yín níbí ni wọ́n ó ti dìbò fún yín tẹ́ẹ̀tàn represent ti dé tẹ́ẹ̀ represent. Bó lè jẹ́ pé mo bẹ lọ́hùn wípé election tí a bá tún ṣe lórílẹ̀‐èdè á jẹ́ election tá a ṣe nígbà tí òmìnira ti bá ilẹ̀ Yorùbá tómìnira ti bá kálukú region kọ̀ọ̀kan pẹ̀lú ògo Ọlọ́run tí ayé bá ń jẹ́ ayé bẹ́ẹ̀ ni ó dẹ̀ rí. Ẹ̀yin èèyàn nínú stéètì méjìlá tí mo kà sílẹ̀ yìí ẹ dákun èwo ni ti Yorùbá tí ò bá wá sí ti Yorùbá ń bẹ kí ni Sharia wá dọ́yọ̀? Kí ni Sharia wá dọ́yọ̀? Àwa wí àwọn kan ò lè jáde kí wọ́n sọ̀rọ̀. Ẹ̀yin ọba wa ṣé ẹ ti gbàbọ̀dè ni? Èmi ò mọ̀ yín lálábọ̀dè o ṣùgbọ́n ẹ̀yin náà mọ ọdún táwọn èèyàn ti ń pè yín lálábọ̀dè. Bàbá mi kan ọba kábíyèsí alálùbáríkà kan ẹ jẹ́ kí n tiẹ̀ sọ́rùkọ wọn tí gbogbo ayé tí gbogbo yín máa ń ní tẹ́ máa ń ní confidence nínú wọn. Bàbá mi Olúgbọ́n fún ilé gbọ́n, mo pè wọ́n lánàá bí ẹ̀mẹrin mo gbágo mi níta àwọn arí miss call mi wọ́n á pè mí lálẹ́ àná. Sokoti mo rí miss call ẹ mo ní kábíyèsí ẹ má bínú nǹkan kan pé ọ̀rọ̀ tí mo fẹ́ fi lọ yín ní ti àwọn tí wọ́n fẹ́ dá Sharia law sílẹ̀ lọ́yọ̀ wọn ni Sharia law sílẹ̀ lọ́yọ̀ báwo. Mo ní ẹ má bínú sà, invitation wọn màá send ẹ̀ sí. Mo send invitation wọn. Mọ̀mọ́ tí bàbá sọ. Ní tí sọ gbogbo tí wọ́n sọ nítorí pé mo fẹ́ interview wọn lórí ọ̀rọ̀ yìí. Mo fẹ́ interview wọn. Ìwọ ọba tó bá mọ̀ pé o jẹ́ ọba ilẹ̀ Yorùbá tó dẹ̀ fi kírú àdánwò yìí ọba wa nílẹ̀ Yorùbá ẹ pè mí màá wá interview yín màá dẹ̀ gbé sórí ẹ̀rọ ayélujára so that wọ́n mọ̀ pé ẹ ń kọ́ ẹ fẹ́ kí nǹkan yìí wáyé. Yín lọ́balọ́ba ẹ má wòran ọ̀rọ̀ yìí bí mo ṣe é wòran kankan. Ó ń lọ́mọ̀ kí màmá lóun nìkan. Ẹ mọ̀ pé èmi yìí bá wọn bú ọba o àfi ọba olórí burúkú kan tí ó wọ̀ pè bí. So tí mo rò pé iṣẹ́ ọba kò ṣe tán kò parí iṣẹ́ tí ó yẹ kó ṣe tó fi dọba so fake ọba ni kò sí nǹkan tí mi ò lè sọ sí. Rashidi elétekéte ni mò ń sọ and dábàá farabalẹ̀ dáadáa ẹ wà tìgbà tèmi ti ń pariwo Rashidi elétekéte ewu tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ dákun tẹ́ ẹ bá wò ó dáadáa tá a bá wò ó dáadáa ẹ wo ohun tí wọ́n ṣe fún wa nílọrin
mélòó ni Fúlàní ń lọ rẹ̀ tó fi jẹ́ pé Fúlàní ló ń dictate fún lọ rẹ̀ ló ń dictate tí ó ṣẹlẹ̀ ń lọ rẹ̀ minority ló ń dictate fún lọ rẹ̀ kẹ́rẹ́kẹ́rẹ́ ó sàn dé Ìwó ẹ̀yin ọmọ Ìwó ẹ̀ ń wòran ikú tí ọ̀pọ̀lọpọ̀ ń bẹ̀rù yẹn ọ̀pọ̀lọpọ̀ ó padà kúkú yẹn náà ni because nígbà tí wọ́n bá introduce Sharia ìwọ onímùkúmu ìwọ onídòkúdò tó mọ̀ ìyàwó ẹ̀gbọ́n tó mọ̀ ìyàwó àbúrò ikú ti pa ọ́ gbogbo yín ikú lẹ́ẹ̀fì ti fàjẹ́ so ó bẹ́tà kẹ́ ẹ jáde sìn kẹ́ ẹ tètè kọ méje lójú gbogbo ayé kẹ́ ẹ tètè kọ méje ẹ̀yin Ọ̀yọ́ a mọ̀ ní sẹ́nétọ̀ látọ̀yọ́ a mọ̀ ní sẹ́nétọ̀ tó ń rẹpírẹ́sẹ̀ntì wa láti Ọ̀yọ́ a mọ̀ ní house of rep tó ń rẹpírẹ́sẹ̀ntì wa láti bẹ̀yẹn gbogbo yín dẹ̀ gbọ́rọ̀ yìí ẹnìkan kan ò sọ nǹkan kan ní títí ẹ̀ ń bà mí lọ́kàn jẹ́ nìyẹn pé ẹnìkan kan ò sọ nǹkan kan and silence mean consent so túmọ̀ sí pé gbogbo ẹ̀yin gọ́fúnà wa àtẹ̀yin lọ́balọ́ba wa so túmọ̀ pé ẹ ti gbà pé kí wọ́n máa gbé Sharia bọ̀ kí wọ́n wá lọ́ọ̀nchì Sharia ní ilẹ̀ Yorùbá ni a dẹ̀ pariwo ẹ̀ sọ̀rọ̀ ẹ dẹ̀ tún rí àdánwò burúkú tó ń bọ̀ ẹ tún sọ nǹkan kan ṣé kí ló mi jáde sìn kí n máa bú àwọn ọba ni torí. òṣègèlè rògèlè o ṣábí àbsìdé tewétegbòde o. pírí lologo jí ìwé àtìgbà àwọn baba ńlá wa ṣì wà síbẹ̀ kódà títí dáwọn lè òkèèrè làwọn ọmọ ọkọ Yorùbá ń ṣàmúlò ẹ̀ fi ṣaráyé lóore. ẹ bá ń gbóṣùbà fún Ṣábí House Botanical and Spiritual Empire eléwé ọmọ alágbo ọmọ l'Amẹ́ríkà ẹ wá ara tewétegbò tí marají pépé fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ dọ̀tí ara dànù tani sọ fún ẹ pé kò sí solution sí àìsàn fibroid ẹ̀jẹ̀ ríru ìtọ̀ ṣúgà rọpárọsẹ̀ orí fífọ́ ní gbogbo ìgbà àtàìsàn inú tó ń bá ọjà lágbo ara Ṣábí House ní kò kàn sí kí wọ́n fòògùn bílẹ̀ tí wọ́n ti pèsè sílẹ̀ lọ́nà ìgbàlódé ṣètọ́jú ẹ̀ kálàáfíà ó sì dé bá ọlọ́gán. Ṣábí House wọ́n wà ní 12355 Dissonant Street Houston Texas ẹ lè máa pè wọ́n sórí +1-832-774-3464. Ṣábí House eléwé ọmọ l'Amẹ́ríkà Ọlọ́run ló ń fún wa ṣe kì í ṣe èèyàn. tí justification bá wà lórí pé èèyàn ń bú ọba kan justification wà fún mi láti lè bú Abdulrasheed Elitikete tí mi ò fẹ́ máa dárúkọ pé ọba ìlú kan torí pé àwọn olúwo àwọn bàbá wa nílẹ̀ Yorùbá ni gbogbo ẹjẹ́ bá ti gbọ́ tí wọ́n pè ní olúwo àtàwọn tán ti lọ àtàwọn tí ó tún padà lórí oyè yẹn apart from dèdèrè òpónà tí ń bẹ ń bẹ lọ́wọ́lọ́wọ́ báyìí èmi yìí bọ̀bà o ọba tẹnu bàbá tó bí bàbá mi ò gbà láti bú ṣe lèmi ò bù ṣùgbọ́n téèyàn bá sún téèyàn bá kò gidi náà èèyàn á sọ̀rọ̀ èèyàn ọba ilẹ̀ Yorùbá ẹ sọ̀rọ̀ bí ẹ bá mọ míìsì tẹ́ gbà sọ̀rọ̀ ẹ pè mí ìgbà tí mo sọ àwọn nǹkan kan tí ojú àwọn ọba kan rí yọ sí ọmọ yìí ọba tó pè mí pé àwọn náà fẹ́ àdánwò tó ń bá wọn náà lọ́wọ́ táwọn ń rún mọ́ra àwọn náà fẹ́ kí n wá bá wọn sọ kí wọ́n á interview àwọn bó lè jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn mi ò àìráyè mi ọ̀pọ̀lọpọ̀ ò padà tún pè mí mọ́ àwọn kan sọ pé àwọn wà ń lu òyìnbó táwọn bá ti wálé wọ́n á pè mí so mo pa àwọn yẹn ò tí ì dé ni so tẹ́ ẹ bá lè fẹ́ sọ yẹn tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé ẹ lè pe Sokoti láti bá yín gbé jáde ṣé ẹ lè sọ nǹkan kan lórí kí wọ́n wá introduce Sharia tí wọ́n fi máa pa àwọn ọmọ yín ni àbí bí ọba ọdún mẹ́wàá bá wà nílẹ̀ Yorùbá bàbá gbogbo wa ni ọmọ ọdún mẹ́wàá bá jọba ó ti di bàbá gbogbo Yorùbá. Now ṣé ẹ wàá lajúlẹ̀ náà kíkú ọmọ pa ọmọ lọ́wọ́ yín kí wọ́n máa sọkò pa àwọn ọmọ yín kí wọ́n máa bẹ́ àwọn ọmọ yín lórí ẹ ṣáà gbọ́ nù àwọn
nínú constitution wọn ẹ gbọ́ àwọn nǹkan tó sọ àwọn olórí burúkú kan wà jáde wọ́n wà pè mí Sharia kò sí tó burú nù Sharia mùsùlùmí nìkan dẹ̀ làwọn ń ṣe fún ṣé mi ṣe mùsùlùmí ni mo lè mi ò fẹ́ màá interview àwọn mùsùlùmí àgbàlagbà láì mọ̀ ẹ́ bí màá lè máa lọ káàkiri torí owó níná ànájù màá máa interview wọn màá dẹ̀ fẹ́ kí wọ́n máa dárúkọ ara wọn màá máa interview wọn tẹ́lẹ̀ tí màá máa mú ọ̀rọ̀ tá a jọ sọ wá tí ẹ fi mọ̀ pé àwọn mùsùlùmí majority mùsùlùmí tọ́lá ń yọ àlẹ́ Yorùbá àwọn ò faramọ́ ibo lẹ ti ṣàpérò yẹn ẹ̀yin àti ta lẹ́jọ́ jókòó ẹ̀yin àwọn mùsùlùmí ò lẹ́jọ́ jókòó sẹ́yìn àtàwọn lọ́balọ́ba wa ni àbẹ́yìn àtàwọn olóṣèlú wàláì àwọn olóṣèlú kọ́ wọn sọ̀rọ̀ kẹ̀dẹ̀ máa wò ó àwọn èèyàn kan nítorí ọ̀rọ̀ tí mò ń sọ yìí tàbí ìjà tí mò ń jà yìí àwọn kan sì ń ṣe mí lóore àwọn yẹn ò já wèrè o wọ́n sì ń ṣe mí lóore nítorí pé òun gbìjà wa nílẹ̀ Yorùbá ṣùgbọ́n ẹ̀yin tó jẹ́ pé tí nǹkan yìí bá ṣẹlẹ̀ tán àtẹ̀yìn àtàwọn ọmọ yín náà lẹ́jọ́ fèsì consequences ẹ̀ torí lélẹ̀ wà sọ̀rọ̀ àwọn tó wà ní diaspora wọ́n encourage mi ẹlòmíì tí ò ní nǹkan kan tó fẹ́ fún mi tán bá pè mí tán bá bá mi sọ̀rọ̀ báyìí ẹ wò ṣe pé kú sẹ́ni máa mórí iṣẹ́ gbogbo nǹkan kọ́ lówó náà o gbogbo èèyàn kọ́ ni mo ní ká fún mi lówó mi kọ́ lẹ́yìn bá fún mi lówó mi ò pa ṣùgbọ́n kì í ṣe gbogbo èèyàn ni mo ní kó fún mi lówó àwọn èèyàn kan ń sọ̀rọ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn ń tẹ́ mi lọ́rùn ju ẹlòmíì tó sẹ́ndì owó sí mi lọ mo fi Ọlọ́run Elédùmarè búra lórí ẹ̀ so n tí wọ́n ń try láti sọ rèé èyí yẹn mọ̀ jẹ́ àsọ̀rà Sharia máa wọlé dé tán mo wá fẹ́ pe ẹ̀yin oníjàngbìrà alájàngbìrà ní ilẹ̀ Yorùbá ọdún àwọn kọ̀ọ̀kan tí ń pè mí tí wọ́n ń sọ pé àwọn máa join mi mo máa open group chat tí gbogbo àwọn èèyàn mo máa béèrè àwọn ọmọ mo sì lè open ẹ̀ tí gbogbo àwọn tó bá fẹ́ bá mi àwọn tó fẹ́ bá mi jáde ni mò ń fẹ́ o níbẹ̀ o ẹni tó bá dẹ̀ ní nǹkan tó fẹ́ ṣe fún wa lórí ẹ̀ tàbí fún mi lórí tó wà níwájú wa kó ṣe torí èmi ò ní jẹ́ adámọ́lẹ̀ṣe òjò tó kù tí ó rọ̀ pẹ̀lú ògo Ọlọ́run n tó lè má mú mi lọ sí Ọ̀yọ́ ni pé òkè o ìjọba ti sọ̀rọ̀ kò sí bàbá ẹni tó lè ṣe mọ́ ṣùgbọ́n pé mi ò ní dé Ọ̀yọ́ tán bá fẹ́ ṣe bàbá gọ́fúnà wàláhì onísùúrù nìyí o ọmọlúwàbí dẹ̀ nìyí o nǹkan ilé ìbọn ọmọlúwàbí èèyàn jẹ́ o ẹ bá ń wòran o ẹ má jẹ́ kó yóò dàrú mọ́ yín lórí o ṣe mọ̀ pé mo jáde sórí nẹ́ẹ̀tì láti wá sọ ni pé èmi ò ní gbà kí wọ́n lọ́ǹchì Sharia court nílẹ̀ Yorùbá mi ò ní gbà ẹni mùsùlùmí lẹ ṣe fún ẹ dákun bá ń pe Bọ́lá tàbí Michael ẹ dákun ọmọ tẹ́ ẹ pa ń jọ sí kí tí ẹ Deborah lórúkọ ọmọ yẹn ni àbí kí ni tẹ́ ẹ pa ń jọ sí kí ni òfin yín ṣe mú nígbà tó jẹ́ pé òfin yín mùsùlùmí nìkan ló mú èèyàn mélòó lẹ ti padànù lórí bẹ́ẹ̀ ṣe pa Deborah àbí orúkọ ọmọ yẹn ni mo fẹ́ béèrè tí mo fi ní kọ́ bá ń pe ọmọ mi kan ẹ má bínú èèyàn mélòó lẹ fẹ́ pa èèyàn mélòó lẹ ti pa sẹ́yìn lórí ẹ̀ tí wọn kì í ṣe mùsùlùmí bóyá Christian tàbí ẹlẹ́sìn àbáláyé tẹ́ ẹ ti pa wọ́n dànù lórí blasphemy pé wọ́n bú ànábì Muhammad òun náà lẹ́tìrí tí mo ti kà á sí yẹn lẹ́yìn tó bá blasphemy ànábì
pípa ẹ rí nígbà tí mò ń kà náà èmi kọ́ mo kúkú kọ síbẹ̀ ẹ̀yin èèyàn di ó lé ìrànlọ́wọ́ tẹ́ ẹ lè ṣe fún mi tó tún ju kẹ́ ẹ tó fún mi lówó lọ ó ní kẹ́ ẹ bá mi pín fọ́nrán yìí ẹ rí mi pé mi ò kí ń attach importance máa bá mi pín fọ́nrán mi ò ń sábà sọ bẹ́ẹ̀ n tó lè important jù ni pé ẹ bá mi pín fọ́nrán yìí dé ibi tó yẹ kó dé mo dé ń bẹ ẹ̀yin èèyàn mo ti ń sọ fún yín tipẹ́ kò ná yín lówó kankan láti bá mi subscribe síbi sí Sokoti TV mo ti ní Sokoti channel náà tó jẹ́ back of village mo fẹ́ kẹ́ ẹ lọ bá mi tó ìyẹn mo fẹ́ máa ṣe fíìmù àwọn fíìmù tí ó máa mú ìbànújẹ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn dayọ̀ tẹ́ wò tẹ́ rẹ́rìn gan tẹ́ ṣe gbogbo ẹ̀ àwọn ni mo fẹ́ máa gbé sínú yẹn mi ìfẹ́ kó disturb channel èyí mi ìfẹ́ kó disturb iṣẹ́ tí mo fi channel èyí ṣe mi ìfẹ́ kí n máa gbé fíìmù síbí tàbí fídíò síbí ẹ lọ bá mi subscribe ẹ bá mi subscribe sí Sokoti TV ẹ bá mi subscribe sí Sokoti channel ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run ẹ̀yin yẹn ẹ bá mi gbogbo wọn tó bá gbà pé iṣẹ́ ọmọ Yorùbá ni mò ń ṣe bá mi subscribe nígbà tí kò kúkú ná wa lówó kì í kúkú ṣe pé tá a bá subscribe ó ná wa ní nǹkan kan kò ná yín ní data láti subscribe torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀pìlẹ̀ ẹ wo bẹ̀ lẹ fi gbé bẹ̀ kì í ṣe pé torí pé fẹ́ subscribe lẹ fi ń lo data tàbí lẹ fi open ibẹ̀ yẹn so mo máa ní ká ọmọ mi bá mi create group chat kan gbogbo ìwọ tó bá wù láti join mi láti lọ kojú ogun yìí ìwọ nìkan la fẹ́ kẹ́ wá síbẹ̀ ká lè jọ máa sọ̀rọ̀ ká lè jọ máa ronú báwo la ṣe fẹ́ ṣe ẹ̀yin OPC mo mọ̀ pé OPC pín sọ́nà méjì kò mátà nǹkan tá a fẹ́ ṣe common enemy la fẹ́ face àti group kìíní àti group kejì gbogbo ẹni tó bá lè join mi ò mind Àgbẹ̀kọ̀yà mo mọ̀ pé àwa náà apart from giant Àgbẹ̀kọ̀yà táwa níyẹn àtúnra àwọn míì náà tó tún pé àwọn lágbẹ̀kọ̀yà tí wọn kì í ṣe tinú association tiwa kò sí tó burú mẹ́ àdẹ̀bára wa jà wàláyà nítorí pé common thing náà lájọ fẹ́ ṣe fún ìran ọmọ Yorùbá àní láti bára wa jà ẹ̀yin ọdẹ gbogbo àwọn ọdẹ ìlú Ìbàdàn àtàwọn ọdẹ míì náà ẹ jọ̀ọ́ mo fẹ́ kí gbogbo yín join mi lórí gúrùpù tí mo máa create yẹn ẹ ti rí orúkọ rẹ̀ orúkọ gúrùpù yóò ṣeé ṣe kí wọ́n á fi líǹkì bóyá máa fi líǹkì ẹ̀ sí orí eléyìí ni o bóyá máa dẹ̀ lọ fi líǹkì ẹ̀ sórí Sokoti channel yẹn ni o tí ẹ máa gbàbẹ̀ wọlé tí àjọmọ lájọsọ àjọmọ ní ìpàdé ṣe mọ̀ pé on the 11 sí jìnnà díẹ̀ tá a bá wá wí títí náà pẹ̀lú ohun tá a bá rò tíjọba bá kọ̀ tí wọn ò ṣe nǹkan kan á jẹ́ pé àwọn náà nídìí wọn nídìí àti dáàbò bò wá nìyẹn wọ́n fẹ́ káwa náà lọ ṣàgbára wa lórí àwọn ọ̀tá tí wọ́n fẹ́ máa pa wá mọ́lé wa tó túmọ̀ sí nìyẹn. Ẹ̀yin mùsùlùmí tẹ́ ń pè mí àwọn kan ń pè mí wọ́n dẹ̀ ń bá mi sọ̀rọ̀ dùnú nínú àwọn mùsùlùmí ẹ̀ní pasán ẹ̀ní pòfo àwọn kan náà wà tó jẹ́ pé mùsùlùmí ni wọ́n ṣùgbọ́n wọ́n rí mi bí ẹni pé Sokoti ẹ̀ ń gbógun ti ẹ̀sìn mùsùlùmí wàláì tàláì símábì láì mi ò gbógun ti ẹ̀sìn mùsùlùmí mi ò dẹ̀ rẹ́dì láti fi ẹ̀sìn yín sílẹ̀
ṣùgbọ́n àwọn tó bá ká lára ó lè yọ orúkọ mi kúrò nù àtìrandíran bàbá rẹ tó fáìlì tí ó gbé lọ́wọ́ tán kọ orúkọ mùsùlùmí sí yẹn sọ pé wọ́n ni wọ́n yàn gẹ́gẹ́ bí ẹni tí ó gbórúkọ mùsùlùmí sílẹ̀ nílé ayé orúkọ mi tó ń bẹ lọ́dọ̀ nínú fáìlì bàbá ẹ̀ lọ́yọ́ títí dọ̀la mùsùlùmí ni mí sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí òṣèré orí ìtàgé ni mí ẹ̀yin èèyàn ṣe rí mi tán ní fẹ́ kí ilé ìyógún mi ti fẹ́ kọ́ ọwọ́ náà tó fẹ́ wọ̀ yìí ẹ jọ torí tọ́lọ́ ẹ jẹ́ kí gbogbo wa fọwọ́sowọ́pọ̀ ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú mi gbogbo àwọn tí mo kà á lẹ̀ yẹn mo fẹ́ ká tètè bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ mo fẹ́ create látòní lọ so that tọ́dún ọ̀la bá bọ́ sẹ́yìn ká tó sọdún ńlá àti ráyè àti ṣe gbogbo àwọn nǹkan tó yẹ ká ṣe àti ní gbogbo plan wa ṣùgbọ́n mo ń sọ nísìnyí èmi ń sọ fún àwọn state government wípé àwa ò lọ ọjà ìjà yẹn o a lọ ọjà ìjà pé kéèyàn mọ́ introduce nǹkan tán fẹ́ fi run wá nílẹ̀ Yorùbá a lọ jà o àní gbébọn àní gbá àní má dà lọ́wọ́ ṣùgbọ́n àwọn ọlọ jàjà Yorùbá mẹ́ a lọ kọ ìwọ̀sí níbẹ̀ gbogbo ẹ̀yin mú Fúlàní mi ò ní kẹ́ ẹ má múra ẹ sárántí ẹ̀rántí jọ sígbà tẹ́ fẹ́ kọjá finally sílẹ̀ Yorùbá ẹ mọ táwọn ọmọ ogun Ìbàdàn fojú yín rí àbẹ́ẹ̀mọ́ sọ pé wọn bá ti gbalẹ̀ Yorùbá náà sì bá ń ṣe gbalẹ̀ Haúsá wọ́n gbalẹ̀ lọ́wọ́ Haúsá tán pátápátá ni Haúsá ni majority àwọn tí kì í ṣe Haúsá pọ̀ Kàjé Kàdàrà wọ́n pọ̀ ìran wọn pọ̀ gan lọ rẹpẹtẹ ní tá à gbé dé ara wọn ẹ̀yin wo ń wẹ̀yẹn èsì ìjọba lórí wọn èyí níjọba lórí èmi ńlẹ̀ Yorùbá o mùsùlùmí lèmi o òfin yín ọ̀bá ìdílé mi lórí òfin yín ọ̀bá ìdílé mi lórí gbogbo ẹnikẹ́ni tẹ́ ẹ bá dẹ̀ mú nílẹ̀ Yorùbá wàláì legally àbáyífà mo ń fẹ́ nìkan tàbí èèyàn méjì tàbí bọ́ọ̀tù lè wọ́n pọ̀ tó àwọn lọ́ọ̀yà tó bá lè ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ yìí I want a team of lawyer tán lè ràn wá lọ́wọ́ tó jẹ́ pé àwọn náà ó fi ṣe contribution wọn fún ọmọ Yorùbá torí a máa fight kìíní ìdópin tí ẹ bá ní ẹ ti introduce ẹ níbì kan nílẹ̀ Yorùbá tẹ wá mú ọmọ kan á fight ẹ dópin bóyá o Sharia law yẹn ló superior lórí constitution Nàìjíríà ni o bóyá o ẹ má bínú ẹjọ́ torí Ọlọ́run mo tumble sí nǹkan kan lórí íńtánẹ́ẹ̀tì ni mo fẹ́ fi tó wa létí ẹjọ́ níbi Sharia and Nigeria constitution mo ti sọ pé ẹ manage òyìnbó mi bẹ́ẹ̀ ni ọmọ primary 6 ni mi ẹ manage ẹ níwẹ̀ ẹ manage ẹ fomi lò ẹ má bínú. Wọ́n ní one of the most hotly debated and so far unresolved question in relation to Sharia had been whether Sharia court have the jurisdiction to try criminal cases under the Nigeria Constitution. Wọ́n ní to date, the federal government has avoided taking a clear position on the matter, and it has been left to lawyers, academics, and governmental organizations to debate the issues. Meanwhile, criminal cases have continued to be brought before Sharia court, and people have continued to be sentenced. The controversy has entered around several sections of the Constitution 278. Firstly, Section 10 of the Constitution specifies the government of the Federation of a state shall not adopt any religion as state religion.
Many Nigerians have described the adoption of Sharia as the equivalent of adopting a state religion in the northern state. Governors, however, have argued that this is not the case, as Sharia apply only to Muslims, not to Nigeria of other faith. Tí ó bá wá jẹ́ fún Nigeria of other faith, kí ló kọ ọmọ tí wọ́n sọ̀kò pa yẹn? Gbogbo yín lẹ mọ̀ ọmọ tí wọ́n sọ̀kò pa, ọmọ sùkúl tí wọ́n sọ̀kò pa, tí wọ́n tún gé lórí. Ẹ wá wò pẹ̀lú nǹkan tá a sọ yìí, Kristẹni ni ọmọ yẹn o. Ẹ dẹ̀ sọ pé Mùsùlùmí nìkan ló wà fún. In the debate around Sharia, Section 10 of the Constitution has often been juxtaposed with Section 38 on freedom of religion, which has been interpreted differently by different parties. Section 38, subsection 1 of the Constitution states, every person shall be entitled to freedom of thought, science and religion, and conscience and religion, and freedom to manifest and propagate his religion or belief in worship, teaching, practice, and observance. Non-Muslims have argued that the imposition of Sharia violates the right to freedom of religion and affect non-Muslims, even though they are supposed to be exempt from the law. Advocates of Sharia have referred to the same provision to justify the application of Sharia as an integral part of Islam. Some have described attempts to stop or curb the implementation of Sharia as a violation of their own right to freedom of religion as Muslims. There has also been an intense argue over whether state or governor have the power to extend the jurisdiction of Sharia court to criminal law or to create new court. The Constitution mentions Sharia State Court of Appeal, Section 275 to 279, but refer to their jurisdiction only in the area of civil proceeding, involving question of Islamic personnel law, and does not mention that they have power to try criminal cases. Critics of Sharia have therefore argued that it is unconstitutional for Sharia court to try criminal cases. Northern state governors, however, have insisted that they have the power to do so. The legislative power of the government in Nigeria is divided between the federal and the state government as specified in Section 4 of the Constitution. Section 6 of the Constitution empower state or to establish court to exercise jurisdiction at first instance or an appeal on matter with respect to which a state House of Assembly may make laws. And Section 4, subsection 7, give State House of Assembly the power to make law for peace, order, and good governance of state for any matter not included in the exclusive legislative list, any matter included in the current legislative list 279, and any other matter with respect to which is empowered to make law in accordance with the provision of the Constitution. State government have argued that this provision gives them the right to introduce Sharia legislation and to create courts on the ground that these are intended for good governance of their state. Ẹ ti mọ̀ pé ó túmọ̀ sí pé
ìtàn fẹ́ introduce yìí sìn bí náà àwọn gómìnà wa ti fara mọ́ ló ń túmọ̀ sí yẹn o àbí àwọn state house of assembly wa wọ́n ti fara mọ́ ló túmọ̀ sí yẹn. A further argument advanced by the critics of Sharia is that Sharia discriminates against Muslims. Section 42, one of the Constitution guarantees the right to freedom from discrimination. A citizen of Nigeria of a particular community, ethnic group, place of origin, sex, religion, or political opinion shall not, by reason only that he is such a person, A, be subjected either expressly by or in the practical application of any law in force in Nigeria or any executive or administrative action of the government to disabilities or restriction to which citizen of Nigeria of other community, ethnic group, place of origin, sex, religion, or political opinion are not made subjected or subjects. Since the introduction of Sharia, Muslims have no choice as to which jurisdiction we try them, whereas non-Muslims do. Furthermore, Muslims are likely to be affected negatively by some of the significant differences between the Sharia and the common law system. Some of the punishments provided for by the Sharia legislative, for example, death by stoning or amputation, are much harsher than those provided for in the criminal code. There are also certain acts, such as adultery, which are capital offenses under Sharia but are not considered crime under the criminal code, apply in the rest of the country. As described above, several provisions of Sharia also discriminate against women. The consequences of all these differences in terms of sentencing could be several. Separately from arguments about the limits of jurisdiction of the Sharia court, it is clear that punishment provided for by Sharia, such as death by stoning, amputation, and flogging, are violating the right of dignity of the human person, enshrined in Section 34 of the Constitution, which explicitly prohibits torture and inhuman or regarding treatment. Likewise, the failure of Sharia court judge to observe due process during trial has violated the right to fair hearing provided for Section 36 of the Constitution. I can go on and go on and go on again. Ẹ ti rí sí pé àwọn gọ́fúnà northern wọ́n yarí pé táwọn fẹ́ nìyẹn. Ẹ dákun, ẹ̀yin gọ́fúnà ti wà nílẹ̀ Yorùbá, so túmọ̀ sí pé ẹ̀yin náà ti yarí pé tẹ́ ẹ fẹ́ nìyẹn ni ẹ̀yin member House of Assembly Lagos, Ọ̀yọ́, Ògùn, Ọ̀ṣun, Oǹdó, Èkìtì, Kwara. Ẹ dákun, ṣé ẹ̀yin náà ti kọ́wọ́ bọ̀ wí pé kí wọ́n gbé Sharia wá sí state yìí ni? Tàbá rẹ̀ ń tọkọ̀wé irú ẹ̀ tọ́fọ́kọ́bọ̀wé irú ẹ̀ ní ìgbà pé wọ́n padà jẹ́lé wọn nù ní pẹ̀lú ògùn Ọlọ́run nílẹ̀ Yorùbá. Àwa ikú kíkú kì í ṣe pé kẹ́nìkan máa fọ́ alọ́rùn pa àbí kan máa sọ̀kò pa wá àbí kan máa gé wa lọ́wọ́. Ẹ wo àwọn èèyàn, ẹ wo àwọn Haúsá ọlọ́wọ́ kan yẹn, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ẹ̀ṣẹ̀ ni wọ́n ṣẹ̀, kì í ṣe accident kan ló gé wọn lọ́wọ́ o. Tán di liability síra wọn lọ́rùn, wọn ò wá tún wá ní dúró lọ́dọ̀ wọn, ọ̀dọ̀ tiwa ni wọ́n ń bọ̀ torí wọn ò tó lójú àánú.
àwa lójú àánú àwa làwa ò tó fún ọ lọ́wọ́ nígbà tẹ́ bá gé ọ lọ́wọ́ tán nílùú yìí tán sákò mẹ́ta wá síbi ṣàpẹ́ tó jalè tẹ́ gé lọ́wọ́ kan ṣàpójú ọmọ tì í níbẹ̀ yẹn n tó mú ọ̀pọ̀lọpọ̀ wọn sáwábí nìyẹn ẹ wo kò ní jù báyìí lọ ẹ̀yin yẹn mi ò ní fi wọn lọ́rùn sílẹ̀ o pẹ̀lú ògùn Ọlọ́run gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ join mi ẹ pè mí tàbí kẹ́ ẹ send message sí mi pẹ̀lú ògùn Ọlọ́run group chat tí mo ní mo fẹ́ open màá make sure pé mo open ẹ̀ lónìí gbogbo yín ó lè láǹfààní àti kópa nínú ìtàkùrọ̀sọ wa lórí kí la ṣe gbógun ti ogun tó fẹ́ wá ká wa mọ́lẹ̀ yìí ẹ̀yin yẹn mo kí yín pé ojú ò fẹ́ rà.